mo tún kí yín lónìí gbogbo ẹ̀yin ará wa. A kú déédé àsìkò yìí. Èdùmàrè oníjósà ìyẹ́ wà. Àkòrí ọ̀rọ̀ wa tòní: iṣẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Iṣẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ kan mà ló ṣe bí ọ̀rọ̀ láàrin àwọn èèyàn méjì kan. Ó dìjà gídígbò gidi mà ní. Wọ́n yarí tán mọ́ra wọn lọ́wọ́. Àwọn èèyàn mú wọn ò gbọ́. Wọ́n ń là wọ́n ò gbà. Tìhín ní tòun láre, tọ̀hún lòun ò jẹ̀bi. Ìkíní ò gbà fẹ́kejì pòun lòun jẹ̀bi. Èkejì lákọ̀ọ́kọ́ ni ẹ̀dẹ̀ bí ọ̀rọ̀ rò. Ìjà ìpọ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Bàbá àgbàlagbà kan wá ní àtòrè lòun fi là wọ́n. Ńgbà bàbá kẹ́gba jáde, olúkúlùkù wọn túká, ojú wọn pọ́n bí ẹ̀yìn iná. Déníjì àtàlàmú ni bàbá ní wọn ó wá. Àwọn méjèèjì wọlé, wọ́n jókòó. Bàbá wá ní Déníjì, kí ló ṣẹlẹ̀? Ó ní ẹ ṣeun bàbá, aṣọ ẹgbẹ́jọdá wa tí mo rà lówó iyebíye ni mo gbé fún Àlàmú pé kó bá ń rán. Àlàmú rán sọ tán, aṣọ ò wọ̀ mí lọ́rùn, bẹ́ẹ̀ sì ní ṣòkòtò rẹ̀ ò ṣe déédéé mi. Bàbá kojú sálàmú, ó ní ń gbọ́ bó ló sì jẹ́. Àlàmú ní bàbá ẹ má dá lóhùn o, ẹ má dá lóhùn. Aṣọ tó mú wá aṣọ kékeré ni, aṣọ òun ò sì tó kí wàá mo fẹ́ ṣe sí i. Báṣọ rẹ̀ ṣe mọ ni mo ṣe bá a rán òun. Bàbá ní sọ ti sọ fún tẹ́lẹ̀ pé aṣọ tó mú wò lè tó ńgbà tó má sọ wá. Ó ní ìmọ̀ pé kò lè tó ni. Ẹjọ́ ìṣẹ́jú ara ẹni ká mọ̀mọ́ dídá rẹ̀ sí dáadáa. Gbogbo èèyàn tí wàá ránṣọ lọ́dọ̀ rẹ̀, gbogbo wọn sì ni wọ́n ti fẹ́ lọ tán. Ló bá ní èmi ò mọ nǹkan tí ń ṣe wọ́n, ìmọ̀ tí ń lé wọn lọ. Bàbá ní èmi mọ̀ tí ń lé wọn, mo mọ̀ tí ń lé wọn lọ́dọ̀ rẹ̀ Àlàmú. Ǹjọ́ rántí pé ńgbà tó ń bẹ lọ́dọ̀ mi lóko ẹ̀gàn, ò kọ́ṣẹ́ ẹ̀sọ̀nà, ò kọ́ṣẹ́ ọ̀ǹtán tó fi bínú kúrò ńbẹ̀. Ìgbà tó bínú kúrò lọ wá sílùú òyìn lókè ègbó tó wá bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀sọ̀nà tó kọ́ yanjú. Ìwọ mọ̀ pé iṣẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, oúnjẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní fúnni ni. Sọ mọ̀ pé èyí ń lọ ṣe díẹ̀ tó ní kò mówó wọlé tó bó ṣe tó àti bó ṣe yẹ, tó tún fi kọ́ṣẹ́ aránṣọ dé lájì ọ̀nà kọ́ tó fagídígbà yọ̀ǹda pé ibi ọmọdé náà ó ti tó. Sọ́ọ̀sì mọ̀ pé ẹ̀kọ́ téèyàn ò bá kọ́ délẹ̀ dáadáa, èèyàn ní róúnjẹ jẹ. Kàkà kéèyàn ó róúnjẹ rẹ̀ jẹ sàn án, oúnjẹ díẹ̀díẹ̀ ni ọmọ mú wá fún ni. Ǹjọ́ tiẹ̀ ṣàkíyèsí pé àwọn tó ń gbàsọ wá fún ọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn aṣọ mi ya lábíyá, bàbá àṣọ̀nà ẹ bá ń sí, aṣọ mi ya léjìká, bàbá àṣọ̀nà ẹ bá ń lẹ̀, ṣòkòtò mi ti tú lábẹ́, bàbá àṣọ̀nà ẹ bá ń rán. Àwọn ló ń wà torí iṣẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló kọ́ ni. Ọ̀rẹ́ wa ò lè sọ̀rọ̀, ilẹ̀ ló ń wò. Ni bàbá bá kojú sí Déníjì pé ìwọ náà ọgbàsọ wá sọ́dọ̀ Àlàmú bàbá àṣọ̀nà torí pé owó rẹ̀ rọjú. Ọkùnrin dínwó ń dín ìgùn ni, bọ́lọ́kùnrin bá ti dínwó, oníṣègùn náà ó dín owó oògùn rẹ̀ kù. Ọmọ nǹkan kan ọjẹ́ yà rọra gba kádàrá níta sọ yìí sórí bó o kígbe jà látò nídọ̀la. Àlàmú ò níbi tí ó ti rówó aṣọ míì fún ọ láti ra aṣọ ẹgbẹ́, sì ni kò gbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Déníjì bá ní bàbá ẹ ṣe, ló bá jáde ló bá bi tiẹ̀ lọ. Gbogbo ẹ̀yin ènìyàn wa tó ń gbọ́ mi, pàápàá jùlọ ẹ̀yin ọ̀dọ́, ohunkóhun tó o bá dáwọ́lé rí i pé o ṣe láṣẹ yanjú. Bíṣẹ́ ló bá kọ́ ni, bó sì jẹ́ ìwé ló bá kà, má so ohunkóhun níṣe sáré ń bájà, níṣe jẹ́ ń gbẹ̀yìn kùlé kó lè sáré dodidi. Bó bá jẹ́ ibi àbọ̀ lọ sédé, àbọ̀ náà nínú kò lè dodidi. Torí náà ẹ jẹ́ kó olùkó wa máa rántí nígbà gbogbo pé iṣẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, oúnjẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní fúnni. Iṣẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, oúnjẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní fúnni. Àmì tàràkà o. Ó wù wá kẹ́ ẹ jẹ́ ìrànlọ́wọ́ fún wa nípa títẹ̀lé wa lórí àwọn ìkànnì ayélujára ti Kàkàkí Ọ̀rọ̀. Ẹ bá wa ṣe àpọ́nká fọ́nrán yìí, ẹ fi èrò ọkàn yín ṣọwọ́ sí wa, kẹ́ ẹ sì nífẹ̀ẹ́ rẹ̀ pẹ̀lú. Òye wa ò ní pín o. Gbénga Ọláṣẹ́yìndé lorúkọ mi, ọmọ bàbá onípẹ́pẹ́yẹ. Kàkàkí Ọ̀rọ̀.